ṣe o ó ti ṣe lè mí ọmọ power pack kúṣẹ́ mo mọ̀ wípé ó ṣe o remove the dirty garment nítorí ojúṣe ẹni bàbá ọmọ ni ọ guest minister and evangelist Olakide Adewale guest artist taking place at Balogun Street Ewedogun Post Office along Lasso Ighodo Road Lagos host by Pastor Evangelist Ojo Adeoye come on come on. Wípé wàdá mi lóhùn ẹ̀gbọ́n ayé mi